ṣọdún èyí ni ó ṣe tẹ̀mí láṣẹ Ọlọ́run ọba. Abísọ́lá Àdùnní ló gbé mi wá sí gbàgede tó pé dúdú yẹmi wá bá ń koríkì ẹni mi kórí mi ò sì mọ òwú. Àkànjí ó ẹbí wọn lọ máa gbọ́ ṣáṣá mọ́ ṣá ò máa gbọ́ yàyà ọmọ ya lọ. Ẹ̀yin Ìbàdàn èmèsì ọ̀rọ̀ mú lẹ́yìn ògàn ńlẹ̀ ayé. Ìwọ lọ máa jẹ gbíyò àjẹ ìgbín yóò máa fi kara fọ́rí mu. Ìbàdàn ní Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódò ògbó kẹrì lójú ogun bàbá rẹ̀ lọ́wọ́ kẹ́ńbẹ̀rẹ̀ bí ìjà. Mo ní kẹ́dùmarè ó sọkù dẹ̀tì lórí gbogbo ọmọ láyé kó. àṣẹ ìṣà ọmọ ọdún